Hello. Hello. Ẹ káalẹ́ o. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ mà. Mo fẹ́ kẹ́ fún mi nímọ̀ràn ni. À ń gbọ́ yín mà. Yes. Àtìgbà tí stepdad mi ti kú. Hello. À ń gbọ́ yín mà. Àtìgbà tí stepdad mi ti kú. Ọkùnrin ní December. So mẹ́mi ló ń dá ṣe làálàá. Gbogbo ẹ̀. Wọ́n ní ogún, wọ́n ní ilé, wọ́n ní mọ́tò méjì. So wọ́n wá mú wọn fi ọgbọ́n, àwọn fámìlì wá fi ọgbọ́n wá fi gbé mọ́tò tó wà ní ìtòsí wá ń bí. Wọ́n wá lọ tà. Mọ́tò kejì náà ó tà. Gbogbo ogún wọn ó gbẹ́sẹ̀ lé. Ibi tá à ń gbé náà, mẹ́mi àti dádì wọn lọ ní. So wọ́n wá mú ó gbẹ́sẹ̀ lé yẹn náà. Wọ́n náà fẹ́ wá tà. Mẹ́mi ọ̀gbà fún wọn. Gbogbo àwọn oko, gbogbo ibi tó ní àwọn nǹkan sí, ìṣe lọ́mú tó gbẹ́sẹ̀ lé. A jọ sọ fún mẹ́mi, ibi ilé wọn ní Abẹ́òkúta, àbúrò mi kékeré kan wà níbẹ̀. Àbúrò mi yẹn, mẹ́mi wá ní kó lọ máa yanjú wo ilé, kó jẹ́ máa padà wá. Kó máa yanjú wo ilé, kó jẹ́ máa padà sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mẹ́mi ibi tó ń gbé. Ṣé làwọn fámìlì pé mẹ́mi wípé kó má jẹ́ kí kó lọ mọ́mọ́ yẹn kó ń bẹ̀, pé kó má jẹ́ kó wálé. Mẹ́mi lọ́wọ́ àtàṣe gbogbo ẹ̀ láti jọ́ ẹ̀. Mínírà ní mẹ́mi pè é. Mo fẹ́ kẹ́ fún mi mọ̀ràn ni. Kí ni èjì yín? Ọmọ ọdún 15 ni. Obìnrin ni ẹyin tó ń bá mi sọ̀rọ̀. Ọkùnrin ni. Ọkùnrin, ok. Ọmọ mélòó ni mọ́mì yín bí fún alàgbà tó kù yẹn? 3. Ok. Dáàdì tí yín kọ́? Dáàdì tèmi. Ọmọ méjì ní mẹ́mi bí fún alàgbà yẹn. Dáàdì tí yín kọ́? Dáàdì tèmi wà. Ok. Àwọn àti mọ́mì yín jà náà ṣe lọ fẹ́ ẹni tó ń fẹ́ yìí. Bẹ́ẹ̀ni. Kí ni èjì àbúrò yín yẹn? Àbúrò mi obìnrin. Tọ́ bí lẹ́yìn lọ́dọ̀ alàgbà tẹ́ ń sọ̀rọ̀. 9 years. Ok, kejì ńkọ́? Ìkejì bíi 5 years. Ok. Ìyẹn wà lọ́dọ̀ mẹ́mi. Ṣé dáàdì tí yín wà láyé? Bẹ́ẹ̀ni. Ẹ kì í ṣọmọdé mọ́, ọmọ ọdún 15 náà ti di àgbàlagbà. Ara pé ní òye àgbàlagbà kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí, iná lẹ ṣe pè sórí ètò yìí. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni. Mi ì fẹ́ sọ̀rọ̀ pọ̀ tó ṣeé ṣe kí àwọn àgbékalẹ̀ kan mọ̀ tún yé yín pẹ̀lú ọjọ́ orí yẹn. Èyí tí màá kàn sọ sí ni pé ẹjọ́ ẹ mọ̀ bá ẹnikẹ́ni jà ní ìdílé yẹn o. Ṣé ẹ̀mọ̀ kan wá gbé yín lọ́kàn ń bẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kì í ṣe ilé bàbá yín àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mọ̀ bí ẹnikẹ́ni jà, ẹ kàn máa sọ̀rọ̀ ọ̀tùnú fún mọ́mí yín. Ṣé mọ́mí yín ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ńgbà tálàgbà yẹn wà láyé àbí wọn ṣiṣẹ́ kankan àbí wọn kọ́ṣẹ́ kankan tí wọ́n? Wọ́n ń ṣiṣẹ́ chemist. Ok. So àgbà tí wọ́n ti wá kú, kò sówó ọjà mọ́, kò sí ọ̀sán kiri. Bùkátà lọ́tún ló ṣe àbí? Ọ̀sán kiri mínírà báyìí. Ẹ̀yẹ kan máa kiri, ọkọ̀ ò ní pa wọ́n. Wọn ò ní jáde mọ́tò lẹ́nu ẹ mọ́ ṣàmì. Wọ́n dẹ̀ mọ́ rí oríire àti àánú Ọlọ́run. Ọ̀nà wọn láti báyìí lọ. Yín tí kẹ̀kọ́ máa sọ fún mọ́mì yín sìn ni pé kì í ṣọ̀rọ̀ ọkọ̀ ló kàn lọ́rọ̀ wọn o. Kí ni èjì mọ́mì yín? Mi ì mọ̀ kí n má parọ́. Ẹ tí kẹ máa sọ ni pé mọ́mì mi kì í ṣọ̀rọ̀ ọkọ̀ ló kàn lọ́rọ̀ yín sìn yín o. Bá a ṣe máa dé èèyàn tẹ́yìn náà máa rí gbèsè ayé tiyín náà lò. Tí wọ́n máa wáṣẹ́ kúnṣẹ́ lọ́tún lósì láàrin. Kò síṣẹ́ tí yìí ò lè ṣe nítorí ọmọ èèyàn. Ṣó ti yẹ yín sìn arákùnrin? Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe pátá òun náà máa dìtàn tó bá yá. Gbogbo yín sì máa kọ́lé fún wọn, ẹ ra mọ́tò fún wọn. Gbogbo tán gbà lọ́wọ́ wọn yẹn yóò dàbí àkísẹ́ ẹlẹ́gbin nígbà tó bá yá pẹ̀lú nǹkan tẹ̀yìn gó ṣe fún wọn. Àwọn ọ̀rọ̀ ìtùnú bẹ́ẹ̀ ń kẹ́ máa sọ fún mọ́mí yín. Ṣó ti yé yín? Ẹ mọ̀ bẹ́nikẹ́ni jà ń jà bó ti wulẹ̀ kú mọ́. Ẹ dẹ̀ sọ fún àbúrò yín náà ká mọ̀ bẹ́nikẹ́ni jà torí bí tẹ̀ ń lọ́nu ayé ó jìnnà dáadáa. Kẹ́ ẹ dẹ̀ sọ fún mọ́mí yín náà ká mọ̀ bẹ́nikẹ́ni jà. Ṣó ti yé? Ẹ jẹ́ kó mọ yín mọ́mí yín pé ṣe mọ̀ kémi ń sìn ẹ̀ sọ lọ́dọ̀ dáàdi mi. Àwọn àbúrò mi ń sìn wọn ní bàbá mọ́ láyé èyí nìkan náà la ní o. Ẹ mọ̀ bẹ́nikẹ́ni jà. Wọn ní dáyà yín gúnlẹ̀ o. Ṣó ti yé yín o? Máa rìn ẹ ṣe jẹ́ nìyẹn o. Bọ̀dọ̀ àwọn àbúrò mi sì kéré. Wọ́n sì kéré. Iná mo fi sọ sórí pàbí kalẹ̀ yẹn ò lè tí mo sọ yé mi. Iná mo fi sọ yí pé màmá yín àwọn nìkan múra ṣiṣẹ́ dáadáa báyìí. Ọlọ́run á bùkún wọn, wọ́n á lè tọ́jú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Àmín. Pẹ̀lú agbára Ọlọ́run. Kámọ̀ bẹ́nikẹ́ni jà ń pọ̀rọ̀ ogún. Kámọ̀ bẹ́nikẹ́ni jà ní pọ̀rọ̀ ogún.
bó ṣe jẹ́ nìyẹn. bẹ̀tẹ̀ àwọn fámìlì pé ká lọ pé wọ́n máa rẹ̀ kí a lè lọ pé wọ́n ṣé mẹ́mi lè lọ pé wọ́n. kán mọ̀ lọ pè wọ́n kán jókòó ara wọn jẹ́ só ti yé kán mọ̀ lọ pè wọ́n nítorí ẹ̀yàn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni o wọn ìpẹ́ pààyàn o só ti yé o ẹ ń bá dẹ̀ má dàda ní só ti yé yín tó fi sáàyàn sí òun lágbájá ló sára lákàsígbè pa àbí bẹ́ẹ̀ kọ́ ìyá yín ò ní tó tó ń dojú kú o só ti yé yín o wọ́n ti tọ́ya yín jà lọ́tún lósì láàrin nìyẹn ẹ jókòó ara yín jẹ́ ntẹ́mi ó sọ nìyẹn o ntẹ́mi ó sọ nìyẹn o ẹ sì mọ́ gbàgbé wọ́n wá gbé yín lọ́kọ ní o torí wọn rẹ̀ títẹ̀ dárúkọ ń sìn náà ẹ ti fẹ́ mọ́ fakọ sí o ilé bàbá yín kọ́lẹ̀ wa o sọ̀rọ̀ mi ti yé yín. bẹ́ẹ̀ni.